ṣeni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ẹ̀gbá ni ò mọ ìtumọ̀ oríkì wọn. Wọ́n mọ̀ páwọn lẹ̀gbá mọ Lísàbí ọmọ Agbòǹgbò Àkàlà, ọmọ Erinjogún Ọlá, ọmọ Orò Lọ́tà, ṣùgbọ́n ìtumọ̀ oríkì tí wọ́n ń sọ, àwọn gangan ò mọ̀. Ohun tá bá sì mọ̀, báwo la ṣe fẹ́ ṣàlàyé fẹ́lòmíì? Ó yẹ ẹ má wulẹ̀ wá òkè mọ́, ẹ fi kalẹ̀ sí ká jọ bomi ọgbọ́n mu. Àjọkẹ́ Akéwì lèmi jẹ́, Àjọkẹ́ tí ń fètèpèdè tí ń ṣe déédé létí ẹní lèdè, gẹ́gẹ́ bí Ondédé ṣe fi rán Apèdè. Ó ní n wá mọ pèdè adùn sétí aráyé. Lónìí, ìtumọ̀ oríkì Ẹ̀gbá la jọ fẹ́ kọ́. Àwọn Ẹ̀gbá la mọ́ kì ní ọmọ Lísàbí, ọmọ Agbòǹgbò Àkàlà. Gbogbo wa la mọ ẹni tí Lísàbí jẹ́. Òun ni akíkanjú tó gba òmìnira fún àwọn Ẹ̀gbá láti ọwọ́ àwọn ará Ọ̀yọ́. Àpèjá orúkọ rẹ̀ sì ni Agbòǹgbò Àkàlà. Tó bá dinú fọ́nrán míì, màá máa ṣàlàyé ìtumọ̀ Agbòǹgbò Àkàlà fún yín. Tá bá ní Ẹ̀gbá mọ Lísàbí, ọmọ Erinjogún Ọlá. Ẹranko tí Olódùmarè fi iyì àtàpọ́nlé púpọ̀ fún ni erin jẹ́. Láti kékeré ní tí í ṣọlá, torí tí erin bá rìn kọjá gan, gbogbo ewéko àti gbogbo ẹranko ni ó mọ̀ pé ẹnìkan kọjá. La fi mọ̀ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rérin, ẹ jẹ́ á sọ pé a rérin. Àwọn ará Ẹ̀gbá jẹ́ àwọn ẹni tó ní ọlá àti àpọ́nlé lára púpọ̀. Ìdí rèé tá a fi kì wọ́n ní ọmọ Erinjogún Ọlá. Àwọn là á kì lọ́mọ báyìí sí ọmọ bá a wà ní ilẹ̀ Ẹ̀gbá àti àwọn agbègbè tó yí Ẹ̀gbá ká. Tá a bá wí pé báyìí sí, ìtumọ̀ rẹ̀ ni pé báwo ni. Ẹnì kejì ó sì dáhùn pé bá a wà, mo wà dáadáa. Ẹ̀gbá là á kì lọ́mọ ajógbẹrú mọ̀jógbẹ̀kọ, tó rẹ́rú ní í sin ni, ẹ̀kọ ò lè sìnìyàn. Mo lérò pé ìtumọ̀ yín yé wa dáadáa. Torí ẹ̀kọ ò ní tí ó ṣe fún ni, jíjẹ là á jẹ̀kọ. Ṣùgbọ́n tá a bá jógbẹrú, ẹrú là á fi ṣiṣẹ́ ilé, ẹrú là á fi ṣiṣẹ́ oko. Ẹ̀gbá là á kì lọ́mọ Orò Lọ́tà, ọmọ yúmùyúmù lorò ń ké, ọmọ nàmùnàmù lorò ó kù. Àwọn lọmọ bórò mi ò pagi, bórò mi ò pọ̀pẹ̀, bó jẹ́gi gbágùdá lorò mi lè pa, ẹ jẹ́ ó máa pa lọ. Nínú àṣà àti ìṣe Yorùbá, ara àwọn nǹkan tá a máa ń pè ní ètùtù ní ilẹ̀ Káàárọ̀-oòjíire, òun ni orò jẹ́. Orò sì jẹ́ nǹkan tó gbajúmọ̀ ní ilẹ̀ Ẹ̀gbá gidi gan. Kódà wọn a máa ṣorò lọ́sàn-án, èmi kọ́ mo wí bẹ́ẹ̀. Tórò bá sì ń kọjá, yúmùyúmù ní ń dún, àbí kó máa fọhùn pé nàmù nàmù nàmù. Ná fi mọ̀ pé awo egúngún lobìnrin lè ṣe. Awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Bóbìnrin bá fojú kan orò, á bórò lọ. Obìnrin ò gbọdọ̀ fojú kan orò rárá. Mo lérò pé ìtumọ̀ oríkì Ẹ̀gbá yìí ti wá yé yín dáadáa. Ohun tẹ́ ẹ bá rí pé mi ò mẹ́nubà, ẹ bá ń fi sí ààyè ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ kí n máa fún yín lésì rẹ̀. Ẹ dákun ẹ jẹ́ n mọ́ fèé ṣèlọ. Àjọkẹ́ Akéwì lèmi ń jẹ́. Èmi Bíbílákẹ́ Àjọkẹ́, ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ́ ọ̀rọ̀. Ìlú wo lẹ fẹ́ kí n bá yín sọ̀túnmọ̀ oríkì rẹ̀? Ẹ fìyún náà sí ààyè ìjíròrò kí n sì dá yín lò. Mo rí yín ná. Ire o.